أصبح عريسا على الدنيا لم يزدد من الله الهبودا بوين تبا جاكوي إنو آيي أنجلارو إنتو با كوكو واسه ميري آيي ناني بوبو سميري آيي لو وافين واقع كيري أغوني وني من أصبح عريسا على الدنيا لم يزدد من الله الهبودا أغو وني فيبا كباي tio veri bi so mo olon ogbon yo jina si olon terere ni tori ko si bo se fe se ngba to yo pa aye na ni o ni sumo olon o jina si ge o wa gbo ni beyan ba wa sin obi eyan do to sin titi o ni pa kan to ku nbe ogbon ni o lere to je o ba sin oga ni daada na o lere to je bo sin afa ni daada o lere to je o logun to pin o wa re ni to ye pe aye ni tem bele mere to je pe aye ise na ni to ti gbe se mo ye to je pe aye ni wa ka kiri o wa gbo ni o ni wala min al dunya illa nakala o no wa ni ni pin kankan ti o ri nu aye ju wala lo o ri bo se damu abo mo damu o damu gba to je pe aye ni lo gbe se mi bo ba ti fi olon se mi re ni o ne problem to ba je olon ni ton ro to mo je pe gbogbo gba ti gba aye ni na lo wa ka kiri o wa gbo ni pin to ri na ni to ba je pa aye na lo wa ye pin ti ogun ti e ninu aye na ni o pin ni pe wala min al dunya ila nakadan wala ti da mu ni o je ti o wa ri ko wa ti tan si be o ko tan si be be o oni wala fil akhirati illa jahadan to ba tun wa do jal kiyama ni to ba tun do jal kiyama o ri ibi to ye ko tun pa aye e ba jal kiyama ni tun ba je a ti o ye ko ri be o báyé ni ò bá se ẹ̀dá tọ̀ lówó lọ́wọ́ kò yẹ kó jẹ́ pé látara òsì yìí lọ́tún wá ti di pé ọwá wáyé ọ̀wá aráyé àti rántí ọlọ́run àlìkíámọ̀ rẹ̀ tún wá bàjẹ́ wá ní wàá láàfilà àkíráàtì ilẹ̀ àjẹjẹ ọ̀wá níní kẹ̀kẹ́ lọ́jọ́ àlìkíámọ̀ náà mi ọ̀ ìdààmú fìtí náà gbogbo wàhálà lọ́kàn mọ́ rí bẹ́ẹ̀ wọ́n mọ̀ sí gbìyànjú láti di pé wọ́n náà ṣàfẹ́ jẹ́ yẹn bẹ́ẹ̀ àwọn ọ̀pọ̀ ní kéèyàn lọ́jọ́ àlìkíámọ̀ ọ̀ ti wú ìsì ẹ wá lẹ́ni tí bá ń wá ayé ọ̀gbọ́ ẹni tí ń wá ayé ọlọ́wọ́ ajogún ìwà mẹ́rin kan ọ̀gbọ́ ìwà mẹ́rin kan o ọlọ́jogún ẹ̀ yóò fún lẹ́mí ẹ̀ ìwà mẹ́rin kan mọ̀ bẹ́ lẹ́mí ẹni tí ń wá ayé àkọ́kọ́ ńbẹ́ gbogbo ẹ̀ pátápátá ọ̀gbọ́ ni àkọ́kọ́ ńbẹ́ àfa ni amàláyà nǹkan tí wàá ni wàá bàdà ìdààmú tí ò ní yá pẹ̀lú ẹ̀ láíláí ìwọ náà wọ́n ṣe ń dààmú àbọ̀ rí pé ó ń dààmú ni ọ̀ ń dààmú mọ́ lọ́ọ́ dààmú wa lọ́ọ́ dààmú nínú ẹyin tọ́lọ̀ ti jogún sẹ́mi ẹ̀nu o nígbà tó ti ṣe pé ayé náà ló ń wá ọ̀ wá ń dààmú ọ̀ ń kó mì kan ọ̀ tó ń bọ́ síbò mí bọ́ bá ti fi ọlọ́run mọ́ ní ayé rẹ̀ ọ̀ ní dààmú ẹlẹ́ẹ̀kejì ń bíbẹ̀ wàṣúgun láyà nǹkan ti wà ní àbàdà àìrójú àìráyè ò máa bá ọ ọ̀gbọ́n àìrójú àìráyè gbogbo ẹ̀ bọ́ bá ṣe ń ṣe lọ bọ́ sí bọ́ ọ wá dọ́rọ̀ pé ti jẹ látàárọ̀ ọ̀gá iṣẹ́ mo lọ ohun tí kírun látàárọ̀ ọ̀rí ọtí ìrójú ráyè tara rẹ̀ gan nítorí ọkọ̀ sì bá lọ́jọ́ àlèkèyà mọ̀ lọ tí ń wíṣì bá ọ tí ń wíṣì kírẹ́dìtì rẹ àìrójú àìráyè ọ ní yóò máa jẹ tiẹ̀ ìdààmú ọ̀gbọ́ ìdààmú o kò ní yá pẹ̀lú ẹ̀ láíláí àìrójú náà ṣe kò ní ráyè yóò máa jẹ tiẹ̀ ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀. wàhámàláyà bọ̀lọ́gbọ̀ mọ̀ntà ahù abàdà. ọ wà máa rí ti pé àwọn èmi náà fẹ́ lu fẹ́ sábà ẹ̀ èmi náà fẹ́ lu lexus bí ó sì wá máa sọ ní ẹ títí tí ó fi kú èròǹgbà rẹ kò ní lè mú ṣe ọgbọ èròǹgbà rẹ ò ní bọ sí bí ó sì máa wà lọ títí náà yóò máa lò ó àwọn náà yẹ ká náà síbẹ yóò wá ṣiṣẹ nípa èròǹgbà pé ó yẹ ká náà ti ra lẹ ó yẹ ká náà ti rẹ nígbà tó ti jẹ pé ayé ní bẹlẹ mẹrẹ èròǹgbà rẹ ṣe kò ní ṣe o títí tí ó fi kú bẹ bí ó sì máa ẹlẹ́ẹ̀kẹrin bẹ. wàfákùn láyà náà lògì náà bá àdá òwò àbàdà. ọ̀gbọ́ nígbà tó tún wá dààmú ẹ̀ mọ ogungun mẹ́rẹ̀ẹ̀rin mẹ́tẹ̀ẹ̀ta alákọ̀ọ́kọ́ yìí dààmú ọ̀dààmú ọ̀tún lójú ráyà ara rẹ̀ ọ̀tún wá lé èròǹgbà àdéhẹ́ndẹ̀ ọ̀tẹ̀dẹ̀ ó sì tún wá jẹ́jẹ́ ọ̀gbọ́n ni ó ní wà fákíran láyà náà lògì náà bá àdá òwò àbàdà ó sì jẹ́jẹ́ ó sì tó sì jẹ́ pé tó ní ọ̀rọ̀ kankan ò ní kalẹ́ pẹ̀lú ẹ ọ nínú kankan náà ìpín kankan ò ní ṣẹ́kù tiẹ̀ mẹ́ gbogbo ẹ̀ pátápátá ká gbó kí gbogbo ọ wá gbìyànjú ọgbọ́n ni gbìyànjú mú ọ náà mú ní kankan lẹ́mí ẹ̀ jọ́ náà ń bàbàrà lẹ́mí ẹ̀ gbogbo ìgbà torí mọ ẹ̀rọ ti pé kó lóyá omi ìyá nǹkan tó mẹ́rin ọmọ rẹ̀ kan.
ma na ti eyan dojumo ni semi aye wa ndeku mo wa lu semi aye re lori wa aye kiri to ba ti lu semi re be on always won e faye lele ogbon le ani o ma sise o o sise le ogbudo sise ati ruwo ni ama ma je o je pin ninu ton wa se yi mo gbagbe olohun toro sise sise no kino albarika oni wonu ton se albarika oni wo bo ba albarika won na o popo lopo se ndamu awon yan ndamu o ba wo le lo mi tori olohun ni tori olohun ni ni bi se ni se bo si se tori olohun ni nbe le mi en so lori ahan ni oni za ka ne kaulu kamaliha wa habu ka kubiha wa anta rashu munafikin o gbo le lo mi nbe ore ni a ma do yo do dada tin ba so te ma ni ayi ni olohun lele eyan olohun lele a ma le mi re se ke se tolohun ni se wa le za ka ne kaulu kamaliha wa habu ka kubiha a ma si owo re bu be ba ba nkoro eni afa yi mele ni ama si nke yi ha oga yi mele ni ma de bi nke yi ama nti se o se o mo ni aye ni mele mi e gugu ta ba wa se ka ma ma pe ile aye ta wa yi o se re nbe lo to o se re nbe o se re nbe o gbu do so tetere nu aye papa yo gbu do so tetere nu aye ninu aye ta wa yi tori bota re ba to saju ede waju olohun odaran tota re ba saju ede waju olohun odaran mi to ba bi olohun lo se fun olohun mo fe baye lagbaye aje ni olohun se fun olohun ni laya de le ko mo zo ni mi amo olohun ti ni wa mi na le ni fada aje ni bi ni fi da tanaka asaye ba asaka ma ko mo mahmudan o bo ni oru yi olohun ni ama dide o amo oru yi ofisu osan yi ofisu aro re na ofisu mota re ba saju ede waju olohun o ti kan kan be ninu apeju yo oro lo wa mo pe nigbati annabi ayuba alayhi salatu wa salam ba to si olohun daada ninu awon annabi olohun ta se igana to korira pupo to korira pupo o la annabi ayuba be a se to korira annabi ayuba latari pe kini latari pe o mu olohun baba ara le mi o je le si olohun o je ni tin si olohun ni gbogbo igba wa o eti a se tani wa bi eju ọgbọ́n ni ó gbìyànjú àti lọ́dọ́ ìgbà máa ń bí lọ sọ́mọ ẹlẹ́ẹ̀kejì ó wá lọ bá ọlọ́run ọlọ́run fún mi nígbà láyè kejì náà ànábẹ́ àyùbá jẹ́ dẹ̀wò kìí ṣe torí ìwọ ọlọ́run ní fi ń ṣe ti ń ṣe ìtorí àwọn ẹrú ẹ̀ ni ó ṣáà lọ níwájú ọlọ́run tó sì jẹ́ wọ́ba tó dá wa sí rẹ̀ nìwàdára alíbìnàgbèbù àṣà hádẹ́tì ọba tó yẹ kó nímọ̀ gbogbo nǹkan ni o àmọ́ dèdè wọn bá pé ó da ẹrú ẹ̀ ni torí ọlọ́run fi ọlẹ́ ni ọlọ́run dán wo àtàrà tí wọn náà bá sùn tọ́tà rẹ̀ bá ṣáájú ẹni wa jọ ọlọ́run ní ayẹyẹ tẹ̀mí lélẹ̀ àmọ́ gbàgbé náà ọlọ́run sì dandan o nígbà tí èṣù wa déwájú ọlọ́run tó sọ ọlọ́run ní padà ó dà mọ́ fún ọ tó ó dọ́dà lẹ́bẹ̀ẹ́ àyùbá gbogbo ohun tó tọrọ wájú ọlọ́run ju pé ìwọ ọlọ́run fún mi ọ̀gbọ́n ni fún mi nígbà láyè láti tó yẹ pé gbogbo nǹkan ní ànẹ́bẹ̀ àyùbá ọlọ́jẹ̀ parun jíjẹ súnná ó wá gbìyànjú ọlọ́run fún láyè nígbà tí ó wá dé tí ó dé gbogbo nǹkan ní ànẹ́bẹ̀ àyùbá gbogbo nǹkan ọ̀sìn ó súnná ó wá lọ bá ànẹ́bẹ̀ àyùbá mi tá ànẹ́bẹ̀ àyùbá ti ń kírun lọ́wọ́ ó wá jó yẹ bí i nǹkan ní ìrẹ́ tó ń gbé kalẹ̀ gbogbo ẹ̀ mọ̀ ti jóná ànẹ́bẹ̀ àyùbá ni ṣùgbọ́n ọlọ́run náà ló fún un náà ló gbà tó èṣù tún lọ ó tó lọ́dọ̀ ọlọ́run ọ̀dà kó fún un nígbà láyè mi kó ń tó fi dán o kó ń wọlé pàmò àwọn ọmọ ẹ kó ń wọlé ẹ ànẹ́bẹ̀ àyùbá tó ń kírun lọ́wọ́ tiẹ̀ mọ́sílẹ̀ àṣì ni máa ń sábà wà ànẹ́bẹ̀ ọlọ́run bá ní àwọn àṣì ìdánilọ́dọ̀ ọlọ́run ni ló ń gbàgbà láyè ànẹ́bẹ̀ àti ìwọ àti èmi tálà àyànfi ọlọ́run àwọn méjèèjì àyànfi ọlọ́run làwọn bá ọlọ́run sì tún fáṣe ìdánẹ̀ láyè bí ó dá lọ dán o mo sì ti pọ́ ọlọ́run bá náà ní dán o ó wá dán o ó lọ owó ilé pa gbogbo àwọn ọmọ ẹ gbogbo ọmọ tá ànẹ́bẹ̀ àyùbá ti bá gbogbo ọmọ ẹ ló pa ó tún lọ bá ànẹ́bẹ̀ àyùbá ìwọ nìkan nǹkan ó ṣe ọ nǹkan kékeré ògbùdọ̀ tí ì ṣe ọ ayé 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 ló máa parí ayé ló máa parí ìgbà tó wá lọ bá ànẹ́bẹ̀ àyùbá ànẹ́bẹ̀ àyùbá ti ṣùgbọ́n náà ló tún fún ọlọ́run náà sì ló gbà nǹkan rẹ̀ ó lọ àṣetánì ló wá bí pé ládùúgbò tá a ti lọ tọrọ lọ́dọ̀ ọlọ́run tó ọgbọ́n tó bá dọ́dọ̀ ọlọ́run padà sọ̀pọ̀ àwọn ọ̀tá rẹ̀ ò ní sùn o ọgbọ́n àwọn ọ̀tá rẹ̀ ò ní sùn gbogbo stẹ́ẹ̀pù tó máa ń tẹ̀ kì í ṣe ọgbọ́n ni tó bá gbà tí ọba tó mọ̀ wọ́n tó gbọ́n ẹ̀bùn mí sí ọ wọ́n tó gba ọ̀nà ẹ̀bùn mí wọ́n tó gba ayọ̀ sí ọ torí náà mọ́ sùn láyé àṣetánì tó dọ́dọ̀ ọlọ́run tó ń wá fún nígbà láyé mẹ́gbẹ́ tó tọrọ lọ́dọ̀ ọlọ́run ju pé ọlọ́run fún mi nígbà láyé kí n fi àìsàn sẹ́ bí ṣe ń sìn wọ́n náà yìí jẹ́ ń fi àìsàn dán o
Olorun ba fun nigba laye o. O fun nigba laye ba. Bo ta re ba tun ba saju e de waju Olorun daran. Ba ge won bi Olorun. Ba ye won si Olorun Olodun o. Denu aye ta wo Olodun o. Ko do le yata ara aya re atara kankan den orisirisi ni o ti da o. Ama gbogbo yin ni ki gbogbo wa ro lo ro bo. Le din ta roro amuno oro ta so tan ni. O de na o. Ai se ma da bi ayuba. Omo gbogbo yin wa la jo toro noro ti mo be fa yo noro ju pe ninu aye amuno le ni ti o ma so na so ju ye gbudo mi ye ju ogbo ni bi olo lori igbesi aye re o wa sise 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 o mo bo se nawo gan o mo bi se se nja si igba to fi tolohun kun ti le aye re igba to fo olohun si ni o o yan ko fo olohun kun le aye re gbogbo to ba se nu aye to ba ti yo tolonle to ti yo anabi kale to ti yo asalatu anabi sallallahu alaihi wasallam to yo ku asalatu o tobi pupo ba o tobi to ba sasalatu fa na muhammad o ri opolopo awon eyan dan sasalatu fa na muhammad bo ba wo gbe si aye won o ri pe a ma rorun iwo wa ebu lo sare gbe o ale bu da lo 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 ne Mama biki lele ogbo ni ma fa ma fi ni bi ni rati olo ma fi lele ma fi le ani o ma le ba ani o ma ja si ja ma la to bi o to tin de nne ni bo lo se ro wo o da ko ri ne ni wo wa lo wo ni tin sasala to ada ma pa iwo ja si de ugwe 50 wa abo ogbo o tin sasala tu o tin bi la ilaha illallah o tin si asibuna da wa ni ma wakilu wa ni ma mole wa ni ma kathir wa mo 20,000 naira wo si ja je 50 lo mo wa o e ti wa n pe oro lo mo 21 o 20 gba to fi bere business business le ma yo ni igba ti wo mo 50 to fi bere ki lo se at the end of the day na lapo lo pada gba o bo si gba lapo kan lo gba lo orisirisi kan mo ra won lo wa n damu o sara pelu ya pelu damu ma yo tolo le ni ta so fun o ma yo tolo lele tori inu aye ta wa yi ko se se ni nbe lakoko na ama to ba ti wa doro pe eni kankan si o o gbudo wa lodo awon kankan ma sari lodo olo odo lo na ni ki won na lo eni to fe lo ba na ta lo fun lagbara olohun na ni olohun na lo fun lagbara olohun wa lo lo tun ba tori won lo ba zo le ko gba chele matino olohun lagbara to yi lodo olohun ni gbogbo agbara akun wa ti jamin lagbara to da lodo sora agbara yi tawon yin o fun o mo gba nkan mi mo dale mo dale o wa ro lo ne o ni dale yen kan kinna la la ya sibi mo da fa ni o lu ni sabu si yen kan ya to ba ya sabu si are ilo aye ta wa wa yi biyanju biyanju ma so e so ji ogbo afa ni ji ma so ni o ma so papa ma dide lohun ọgbọ oru yìí mọ gidi má fi ṣeré torí oru ta rí ni ọrí ìlàlá tó rùkọ nírì wọn lọ rù tí kádàrà máa yí padà ni kì í ṣe pé eré ni o ń máa yí ni o bí wàá ṣòwò ìlàlá tó lẹkọ nírì nìkan ní ọlọrun dáa owó tí gan ní wà mílíọnù lẹyìn ní ìfàtà hajjá níbi ìhìn náà fi làtà láka tó kì í ṣe pé nǹkan nǹkan kó rù nìkan o gbogbo oru o kan je pe a ma yara sise jura wa lo ni batiri iphone yato si batiri nokia o yato si ra o power bank 10,000 watt yato si 40,000 watt won ri pe jura won la peju ile ta jo se o en yato si la won pupo oru la le atele kan diri oru to kan je pe o sharp lati tete yin kan pada ni gbogbo oru yoku gbogbo e na lo da mọ sáàsùn nù ayé ẹni tá a bọ̀ sùn ọtún sùn lóru ọ̀rí bí ṣe ọ̀tá rẹ sì ní ń bí ọlọ́run kò fẹ́ bá tiẹ̀ jẹ́ ọlọ́run náà sì ní wo pé tó àlàyé ìta fẹ́ sànú iná ló ti sùn ọlọ́ọ̀fun nígbà láàyè dìndìnrín ara rẹ tó wá yí lóru lẹ̀ àlálọ́ lábá tó fi dìde ọ̀tún wá gbá tẹ̀sùgbà mọ́ ọ lọ gbá kíkọ́ sálọ àláfóònù lọ gbá mọ́tọ́ lọ pe èèyàn tí ò yẹ kọ́ pé wọ́n sì máa pè ọlọ́run ni ó pe ọwọ́ amó fóònù lọ́wọ́ láti complain fọwú fún tani ọlọ́run ni ó complain fún torí ẹni tó fẹ́ complain fún ẹni ọ tó pé pé náà fóònù rẹ̀ ọmọ náà.
pe fun ore lo ko pe o na ti sun o na ti sun olorun bi ti e na lo na amo ba ti o ni esu o ni sun wa la na mo ni o o ni sun je ba o isu gba to la la ni o man to wa o man to lo iwo wa jo to gbe bulura se to e ko gbe no mo te suba o go te suba ni o mu ni o mu ku fun adua pupo adua ku fun pupo to ra adua yi adua ka te dula ya ti ru dula sada mo si wa ri na mi mo ba sa adua bi eju o ko ma se sara ba be ba po nu aye to ma se sara yo lo ma bi gbe se ma lo lele ne yo pe ko to de bi te lo bi eju la ti ma se soda ko o ni di kan ni o pe ran ko a lo fa kara kan si bi kan ko a se gan kan ni a sara ko ra re wọ́n si sara mọ ìyá wọn sẹ́mi ara rẹ̀ mọ ìyá wọn ọ̀gbùnà jálá wọn gbogbo tàbá ń se inú ayé gbìyànjú kó jẹ́ pé bóòlù ọ̀sẹ̀ rìnrìn rẹ̀ tó bá ti jójú ọ̀nà ọlọ́ni tó rìn fọmọ̀rà hábà àmọ́ tó bá gbọ́nà bòmí gbàgbé o ó padà wà disappoint èèyàn tó gbára lé ni ó wà disappoint bó ṣe pé kó ṣàbòsí rẹ̀ àmọ́ ikú òmù lọ lójó ọkàn o ikú òmù lọ wọn bá jẹ́ bàbá rẹ̀ lọ gbọ́kàn ni mo ba je pa fa re lo gbokan ni ni a oko ba re o oko ba re po tori o si bo se le penu aye to te si ro ina ko na lo no sare ni ko ko wa na ji pe o ba to ri to da wa yi fala ka bula wa hayy wala hayy badahu itin be si waju ki baba re to nbe itin be si waju ka fa re to nbe itin be si waju ke ko kan wa to nbe wala hayy badahu baba to wa lo to lo si to ma be o se ta wa lo e ko di mo olodun e ko di mo si wa gba e ko sa ju anu aye ko ni ra ni wo ba bi olodun be lo ko se sara ju be lo ko gba we ju be lo ra dan wo ori to ro lo ba ta ri oni la na bil wa nako bi shayhi min al khawf wal juhi wal naqish min al abwal wal anfus wa thamarat وباشر الصابرين وانتو صورو بي كون لا نبل وان واتا نحلام مجاهدين بينكم وصابرين اولو لو مدا او فورجيت بون سادوا فورجيت بون سيسارا فورجيت بون غاوي اولو دو ني بوبو كان باتا باتا بي ما سي وان دو ني او تو وان استعينو بالصبر والصلاه اولو ني بيمي بالو شولو ني اسي بي مو غادا او واي مي ناني بي لو وحدنا وعلى حقا وعبك ọlọ́run pa ọlọ́run panilẹ́rìn onílé panilẹ́kún ọlọ́ba tí ń pàyẹ̀lẹ́kún tí ń panilẹ́rìn èyàn máa sunkún sùn láàlẹ́ èyàn máa jí pẹ̀lú gbẹ̀lú wọn náà gbọ́kànlé ọlọ́run èyàn á sì máa rẹ́rìn sùn kọ́ jí pẹ̀lú bàtẹ́jẹ́ gbogbo wa lọ́wọ́ a máa pín ní ọ̀rọ̀ ìgbà mọ̀lẹ́ aláṣẹ́ adamu oni aláwọn yìí dá àti ikú nínà ìbà àti akúlù fi kú lẹ̀ àhálẹ́ a sì rí aláwọn oni aláwọn yìí dá àti fi kú nínà ìbà àti dúdọ́lọ́ ọ̀gbọ́nni dúdọ́lọ́ ni wọ́n náà mọ̀ pé ìgbà tó bá ti ní gbogbo mùsíbà kan tó ti wà náà àdánwò kan fi kú nínà ìbà àti gbogbo ìgbà tó bá ti yóò jẹ́ pọ́nà yìí náà lọ mú lọ́rẹ̀ rẹ̀ ọlọ́nà lọ sáré lọ bá torí rẹ ọ̀pọ̀lọpọ̀ wa a ti sún kò gbìyàn o kò sẹ́ni nǹkan tí ó ní problem kan àfa rẹ̀ ní kọ́kọ́ pé baba ńláwó ní kọ́kọ́ pé tó yẹ kọ́kọ́ pé for what for kini ọba tó dá oyí ìyẹn ní ọmọ pé ní gbogbo ìgbà ká mú ọ náà lọ́kùnkúndọ̀ ká súnmọ́ ọ náà ká gbìyànjú láti súnmọ́ tó gbé ẹbú tó ń lò yìí gbogbo àṣírí tó ń jẹ yìí kò lè mú ìmọ́lẹ̀ wọnú ara rẹ àmọ́ ọ̀gbọ́ kò lè mú wọ́ àmọ́ wọ́n wá kún fún wípé láìláìláìlá muhammadu rasulillah asalaatu asalaamu alaakaini kárìkànlá tó bá tẹnu mọ́ tó ń wí ní gbogbo ìgbà tó ń tẹnu mọ́ aláwùmọ́ sọ̀lẹ̀ aláàmúhàmmadì wàṣẹ́lẹ̀ aláwùmọ́ sọ̀lẹ̀ alá muhammadì wàṣẹ́lẹ̀ ọmọ iye pọ̀ sàṣàlájú ẹ̀yọ̀ ọ̀kan ọmọ tí ó mú wa fún ọ ni mo bá pe nọ́mbà gbà mí ọgbọ́n yóò kọ́ not reachable kò sí tó jẹ́ not reachable wájú ọlọ́run ọ̀gbọ́n ni ó ní ìnáwó àdìmọ̀ bí sá ti ṣòdò wà á sì rò kàwọ́ lẹ́kọ̀ọ́ àwọn ìyá àrùn bí ìnáwó àdìmọ̀ bí sá ti ṣòdò kò sí not reachable wájú ọlọ́run ó ti mọ kọ́ tó sọ gẹ ọ̀gbọ́n kọ́ tó sọ ọlọ́run ti mọ tẹ́ bẹ́ẹ̀ lẹ́mẹ̀ẹ́.
say wole o eyan kan le mo pa npe o to ba da in number re amo ba to da wa le o ti so ba o ti mo to fe so o ti mo to fe so wa asiro ka o la wa ya ru ni na wa le mo ya ti so yi to bi popo yi to ti wi olodun ti mo baba to fe pe yo kan wa iro kan pa fo ni afa to fe pe ti o so ko ri gbogbo e tan olodun ba lo ni mo ba ti ni wa zahiri ni lodo wa mo die ne o fi ma won kan e ma be o ma die o si te je ma e ma be awon to ron fun ni ma be to ron fun ni ma tara ni o to ron fun ni ma pe ti a so e ta si so si ba be ti e se pa gbo format re bi kan lo pa ga mo wa information pa kan to so gbogbo yin wa le ki gbogbo a mo lo mo ko do pe bi anju iwo na le da be to je pe dede won ba pe sori bi yan ba lo popo ba je ni ti se ti ki npo mo ba je ni ti bi olorun ti sa ba npo to ba ti koko wa na bi kan ninu bi kan to lodo awon afa sufi nu lodo awon afa sufi awon afa gba bo ba de be pe baabo zikir gba to ba di pe won na npi olorun ton pi olorun ton pe o wa wo no babla karma lo wa fa so do e ka bo ma wo no su mo no iyan to fe lo ba na a mo lo se se die mo ya dudu kan gan na ni to lo die amo bi o ba wa pi olo to ko fa sala to ande muhammad to ko fun la ilaha illallah bu ba olo wa ne o da mo wa no ni ba bu lo ko bu ba ti wa wo no bi be ni to mo no ka mo to la ta ra ko wa ti wo bi to ti sumo olo olo wa mo wo no ba ba le kashifu o wa mo man ti o sele lo na o sun se o mo bu ga nkan bi o si ya lagbaja nkan yóò ṣe ẹni báyìí apá tó fẹ́ rí náà ṣe ọgá ọsọ gbé apá tẹ bá tètè ṣe sàrá báyìí ní ọ̀la nìkan bẹ́ẹ̀ ṣe yé nítorí òṣìṣọ́ náà sì ni ó ṣe látara kí lọ ti réyìn látara ìsúnmọ́ náà látara kó ń ṣe ọdíkì ká gbìyànjú ẹyà súnmọ́ ọlọ́run ọlọ́run ni a súnmọ́ ẹ má súnmọ́ nǹkan mi torí tó fẹ́ súnmọ́ disappoint تولينا يجعل يقوي أشمال سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.